Jẹ́nẹ́sísì orí 36 láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ 43. Wọ̀nyí sì ni ìran Ísáù, ẹni tí í ṣe Édómù. Ísáù fẹ́ àwọn aya rẹ̀ nínú àwọn ọmọbìnrin Kénáánì: Ada ọmọbìnrin Élónì, ènìyàn Hítì, àti Aholibama ọmọbìnrin Anna ọmọbìnrin Sibeoni ará Hifi, àti Basemati ọmọbìnrin Ismaili arábìnrin Nebajotu. Ada sì bí Elifasi fún Ísáù, Basemati sì bí Reueli, Aholibama sì bí Jeusi àti Jalamu àti Kora. Àwọn wọ̀nyí lé ọmọkùnrin Ísáù tí a bí fún un ní ilẹ̀ Kénáánì. Ísáù sì mú àwọn aya rẹ̀ àti àwọn ọmọkùnrin rẹ̀ àti àwọn ọmọbìnrin rẹ̀ àti gbogbo àwọn ènìyàn ilé rẹ̀ àti ẹran rẹ̀ àti gbogbo ohun ọ̀sìn àti ohun ìní gbogbo tí ó ní ní ilẹ̀ Kénáánì. Ó sì lọ sí ilẹ̀ kan kúrò níwájú Jákọ́bù arákùnrin rẹ̀, nítorí tí ọ̀rọ̀ wọn pọ̀ jù kí wọn kí ó gbé pọ̀ lọ. Ilẹ̀ tí wọ́n sì ṣe àtìpó sí kò lè gbà wọ́n nítorí ohun ọ̀sìn wọn. Bẹ́ẹ̀ ni Ísáù tẹ̀dó lé òkè Seiri. Ísáù ní Édómù. Wọ̀nyí sì ni ìran Ísáù bàbá àwọn ará Édómù ní òkè Seiri. Wọ̀nyí lé orúkọ àwọn ọmọ Ísáù: Elifasi ọmọ Ada aya Ísáù, Reueli ọmọ Basemati aya Ísáù. Àti àwọn ọmọ Elifasi ní Temani, Omari, Sefo àti Gatamu àti Kenasi. Timali ó sì ṣe àlè Elifasi ọmọ Ísáù, òun sì bí Amaleki fún Elifasi. Wọ̀nyí sì li àwọn ọmọ Ada aya Ísáù. Wọ̀nyí sì li àwọn ọmọ Reueli, Nahati àti Sera, Sama àti Misa. Àwọn wọ̀nyí li àwọn ọmọ Besemati aya Ísáù. Wọ̀nyí sì li àwọn ọmọ Aholibama ọmọbìnrin Anna ọmọbìnrin Sibeoni aya Ísáù, òun sì bí Jeusi fún Ísáù àti Jalamu àti Kora. Àwọn wọ̀nyí ni olórí nínú àwọn ọmọ Ísáù. Àwọn ọmọ Elifasi àkọ́bí Ísáù: Temani olórí, Omari olórí, Sefo olórí, Kenasi olórí, Kora olórí, Gatamu olórí, Amaleki olórí. Wọ̀nyí li àwọn olórí tí ó ti ọ̀dọ̀ Elifasi wá ní ilẹ̀ Édómù. Wọ̀nyí li àwọn ọmọ Ada. Wọ̀nyí sì li àwọn ọmọ Reueli ọmọ Ísáù: Nahati olórí, Sera olórí, Sama olórí, Misa olórí. Wọ̀nyí li àwọn olórí tí ó ti ọ̀dọ̀ Reueli wá ní ilẹ̀ Édómù. Wọ̀nyí li àwọn ọmọ Basemati aya Ísáù. Wọ̀nyí sì li àwọn ọmọ Aholibama aya Ísáù: Jeusi olórí, Jalamu olórí, Kora olórí. Wọ̀nyí li àwọn tí ó ti ọ̀dọ̀ Aholibama wá aya Ísáù ọmọbìnrin Anna. Wọ̀nyí li àwọn ọmọ Ísáù, èyí ni Édómù. Wọ̀nyí sì li àwọn olórí wọn. Wọ̀nyí li àwọn ọmọ Seiri: Enia, Hori tí ó tẹ̀dó ní ilẹ̀ náà, Lotani àti Sobali àti Sibeoni àti Anna àti Disoni àti Eseri àti Disani. Wọ̀nyí li àwọn olórí Enia, ènìyàn Hori. Àwọn ọmọ Seiri ní ilẹ̀ Édómù àti àwọn ọmọ Lotani ní Hori àti Hemamu arábìnrin Lotani sì ní Tima. Àti àwọn ọmọ Sobali ní wọ̀nyí: Alfani àti Mahanati àti Ebali, Sefo àti Onamu. Wọ̀nyí sì ni àwọn ọmọ Sibeoni àti Aja òun Anna. Èyí ni Anna tí ó rí àwọn ìsun omi gbígbóná ní ijù bí ó ti ń bọ́ àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ Sibeoni bàbá rẹ̀. Wọ̀nyí sì ni àwọn ọmọ Anna: Disoni àti Aholibama ọmọbìnrin Anna. Wọ̀nyí sì ni àwọn ọmọ Disoni: Hemdani àti Esbani àti Itrani àti Kerani. Àwọn ọmọ Iseri ni wọ̀nyí: Bihani àti Sefafani àti Akani. Àwọn ọmọ Disani ni wọ̀nyí: Usi àti Arani. Wọ̀nyí li àwọn olórí tí ó ti ọ̀dọ̀ Hori wá: Lotani olórí, Sobali olórí, Sibeoni olórí, Anna olórí, Disoni olórí, Eseri olórí, Disani olórí. Wọ̀nyí li àwọn olórí àwọn ènìyàn Hori nínú àwọn olórí wọn ní ilẹ̀ Seiri. Wọ̀nyí sì li àwọn ọba tí ó jẹ ní ilẹ̀ Édómù kí
kí ọba kan kí ó tó jọba lórí àwọn ọmọ Ísírẹ́lì. Bélà tí í ṣe ọmọ Beori sì jọba ní Édómù, orúkọ ìlú rẹ̀ á sì máa jẹ́ Dihaba. Bélà sì kú, Jóbábù ọmọ Ṣera ti Bosra sì jọba ní ipò rẹ̀. Jóbábù sì kú, Húṣámù ti ilẹ̀ Témánì sì jọba ní ipò rẹ̀. Húṣámù sì kú, Hadadi ọmọ Bedadi ẹni tí ó kọlu Mídíánì ní ìgbẹ́ Móábù sì jọba ní ipò rẹ̀, orúkọ ìlú rẹ̀ sì ni Áfítì. Hadadi sì kú, Samla ti Masreka sì jọba ní ipò rẹ̀. Samla sì kú, Saulu ti Rehobotu létí odò ní sì jọba ní ipò rẹ̀. Saulu sì kú, Bai-Hanani ọmọ Akbori sì jọba ní ipò rẹ̀. Bai-Hamani ọmọ Akbori sì kú, Hadari sì jọba ní ipò rẹ̀, orúkọ ìlú rẹ̀ sì ni Pau. Mehetabeli sì ni orúkọ aya rẹ̀, ọmọbìnrin Matredi ọmọbìnrin Meṣahabu. Wọ̀nyí sì ni orúkọ àwọn olórí tí ó ti ọ̀dọ̀ Esau wá gẹ́gẹ́ bí ìdílé wọn, nípa ipò wọn, nípa orúkọ wọn: Timna olórí, Alfa olórí, Jeteti olórí, Aholibama olórí, Ela olórí, Pionie olórí, Kesasi olórí, Temani olórí, Mibsari olórí, Madieli olórí, Hiramu olórí. Wọ̀nyí ni àwọn olórí Édómù nípa ìtẹ̀dó wọn ní ilẹ̀ ìní wọn. Èyí ni Esau bàbá àwọn ará Édómù.